Esra orí kẹta. Nígbàtí oṣù keje sì pé, tí àwọn ọmọ Israẹli sì wà nínú ìlú wọn nì, àwọn ènìyàn náà kó ara wọn jọ pọ̀ bí ẹnìkan sí Jerúsálẹ́mù. Jeshua ọmọ Jehosadaki sì dìde pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, àwọn àlùfáà, àti Zerubbabeli ọmọ Ṣiatieli àti àwọn arákùnrin rẹ̀. Wọ́n sì tẹ́ pẹpẹ Ọlọ́run Israẹli láti máa rú ẹbọ ọrẹ sísun lórí rẹ̀, gẹ́gẹ́ bí a ti kọ nínú òfin Mósè ènìyàn Ọlọ́run. Wọ́n sì gbé pẹpẹ náà ka ìpìlẹ̀ rẹ̀, nítorí ẹ̀rù bà wọ́n nítorí ti àwọn ènìyàn ilẹ̀ wọn nì. Wọ́n sì rú ọrẹ ẹbọ sísun sí Olúwa, ẹbọ ọrẹ sísun lé òwúrọ̀ àti lé àṣálẹ́. Wọ́n sì pa àsè àgọ́ mọ́ pẹ̀lú, gẹ́gẹ́ bí a ti kọ. Wọ́n sì rú ẹbọ sísun ojoojúmọ́ pẹ̀lú nípa iye tí a pa lé àṣẹ, gẹ́gẹ́ bí ìsìn ojoojúmọ́. Lẹ́yìn náà wọ́n sì rú ẹbọ sísun ìgbà gbogbo àti ti oṣù tuntun àti ti gbogbo àjọ Olúwa tí a sì yà sí mímọ́, àti ti olúkúlùkù tí ó fi tinútinú rú ẹbọ àtinúwá sí Olúwa. Láti ọjọ́ kìíní oṣù keje ni wọ́n bẹ̀rẹ̀ láti máa rú ẹbọ sísun sí Olúwa, ṣùgbọ́n a kò tí ì fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa lélẹ̀. Wọ́n sì fi owó fún àwọn ọ̀mọ̀lé pẹ̀lú, àti fún àwọn gbẹ́nàgbẹ́nà, pẹ̀lú oúnjẹ àti ohun mímu, àti òróró fún àwọn ará Sidoni, àti fún àwọn ará Tírè, láti máa mú igi kedari ti Lebanoni wá sí òkun Joppa, gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n gbà láti ọwọ́ Kírusi ọba Persia. Lé ọdún kejì tí wọ́n wá sí ilé Ọlọ́run ní Jerúsálẹ́mù, lé oṣù kejì, ní Zerubbabeli ọmọ Ṣiatieli bẹ̀rẹ̀, àti Jeshua ọmọ Josadaki, àti ìyókù àwọn arákùnrin wọn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, àti gbogbo àwọn tí ó ti ìgbèkùn jáde wá sí Jerúsálẹ́mù. Wọ́n sì yan àwọn ọmọ Léfì láti ẹni 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ láti máa tọ́jú iṣẹ́ ilé Olúwa. Nígbà náà ni Jeshua pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀, Kadmieli àti àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ Juda, jùmọ̀ dìde bí ẹnìkan ṣoṣo láti máa tọ́jú àwọn oníṣẹ́ nínú ilé Ọlọ́run. Àwọn ọmọ Enadadi pẹ̀lú àwọn ọmọ wọn àti arákùnrin wọn, àwọn ọmọ Léfì. Nígbàtí àwọn ọ̀mọ̀lé sì fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa lélẹ̀, wọ́n mú àwọn àlùfáà dúró nínú aṣọ wọn. Wọ́n mú ìpè lọ́wọ́, àti àwọn ọmọ Léfì, àwọn ọmọ Asafu mú kímbálì lọ́wọ́, láti máa yin Olúwa gẹ́gẹ́ bí ìlànà Dáfídì ọba Israẹli. Wọ́n sì jùmọ̀ kọrin lẹ́sẹẹsẹ láti yìn àti láti dúpẹ́ fún Olúwa, nítorí pé ó ṣeun, àti pé àánú rẹ̀ sì dúró láéláé lórí Israẹli. Gbogbo ènìyàn sì hó ìhó ńlá nígbà tí wọ́n yin Olúwa, nítorí tí a fi ìpínlẹ̀ ilé Olúwa lélẹ̀. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, pẹ̀lú àwọn olórí àwọn baba tí í ṣe alàgbà, tí wọ́n ti rí ilé àtètèkọ́ṣe, wọ́n fi ohùn rárá sọkún nígbà tí a fi ìpìlẹ̀ ilé yìí lélẹ̀ lé ojú wọn. Ṣùgbọ́n àwọn púpọ̀ sì hó ìhó ńlá fún ayọ̀, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn kò lè mọ ìyàtọ̀ sí ariwo ayọ̀ kúrò nínú ariwo ẹkún àwọn ènìyàn. Nítorí àwọn ènìyàn hó ìhó ńlá, a sì gbọ́ ariwo náà lí òkèèrè réré.